We must learn a lesson. Mi ò ní pẹ́ parí oúnjẹ yẹn. Jẹun kí àwọn tó dè wá ní sáàjì wo ni wọ́n á gbé jẹun kíá. Mi kò sí apátáìtì lẹ́nu mi. Jẹ́jẹ́ yìí ni. Excuse me. Okay. Ìdí ó dẹ̀ ròyìn. Ó lọ náà nì. Jesus. Abẹ́ ilẹ̀ yàtọ̀. Mo yà sórí. Inú ìbù ni. Irú sóò lélẹ̀. Kójì. Ọlọ́run kan mi ò mọ̀ pé ilẹ̀ yàtọ̀ ká. Ó dàbí pé ẹ̀yà wèrè ni o. Ìsó ni mo yà. Ẹ̀yin yàtọ̀. Níbi táwọn èèyàn gidi bá ti ń yàtọ̀. Kò yẹ kí irun yín báyìí máa bá wọn yàtọ̀ ń bẹ̀ o. Irú tó wèrè ó lẹ́yà yẹn. Àbí kan ṣe yín ni. Dẹ̀ndẹ̀. Ìsà. Dẹ̀ndẹ̀. Kí ni? Ibi àwọn kú tó jókòó yìí wọ́n yà sólẹ̀. Ó dẹ̀ nìkan sọ́ọ̀rì. Ẹbẹ́ fi so tálákà ẹbẹ́ fi wéṣọ olówó. Èyí tó jẹ́ pé ẹ̀rọ oúnjẹ gidi jẹ. Èyí tó jẹ́ pé ẹ máa jẹ yín láàárọ̀. Ẹ máa jẹ lọ́sàn-án, ẹ máa jẹ lálẹ́. Ẹ̀yin tínú ti bù tẹ́ rọrùn sá. Èyí tó lówó tó jẹ́ pé oúnjẹ bọ́dọ̀ oúnjẹ ṣàwámà. Ọ̀rọ̀ oúnjẹ gidi jẹ. Ẹ rí pé ńgbà tó yà tó lẹ́kọ̀ọ́, ẹ rí pé mo pẹ́nu lá. Ẹ wò, èyí títí mo máa fi jẹun tán bí báyìí. Ẹ̀tọ́ tọ́lọ́run bá tún lọ jẹ́ kẹ̀ṣẹ̀ mistake ẹ bá yà so. Wà láì máa dóúnjẹ ilé yín lórí ni. 5 years of madness. Olówó sọ. Ẹ̀dẹ̀ ní kí olówó sọ́rì. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé di orò yín? Torí mo jẹ́ tálíkà. Èmi náà yà só. Ó wá wọ̀n mí lépè. 5 years of madness. Ẹ̀gbọ́n ṣó dáa bá. Ṣó dáa. Ẹ bá mi kọ́mẹ̀ntì.